Wazi ni ya juu. Wani suru. Wazi wajitamit. Toba ase ubele ita. Ti ya juu reba po. Ti suru repo. To wajitamit. O wafadra jadu. Tori bo zede a katole mu ya sasi yori la ile yolo u. Oh yeah, do ni go ponte ya visa si yori lolo u fun. Pata pata. Okeko. Oni la kai. Gogo nkaloma. Koshimi yori oro. To na ba se ti o yori ya anwa imi. Elo mi zi beri zi soja zi pe. Ko ti e se wala kaka. Gogo nkoshi ma se. Oba ti yenke yonza se yori ni. Oba ni loma wabe. Tori ni ta se yori la para de toba wongar kuhai. Aja kwere lolo umuwa. Anebi ni mama ni salala la zami ka lola amale. La taradwa luna si di la amale. Eni kom yekwe ase yori o ishi. Eni bati waza se yori la ye akiri. Tori ni otole sa se yori la ye. Oma emi re lo vidogo. Emi lo vidogo o. Toba fe mi un lele ta toro ba ni osa se ari ko ba ni pada o si ri won ma ti obi o na ti e bi edu ko ba wo fi di konka awon ati wa wa fi di won wa do ko ni si ka na ma wo ki e ti pa fo wo ke do mo bele ari awa mi ro la gade a n bele won ku allah a to ti ku a da yo ti e gbo ko mo bi ari ade ba yo ba wo ni si pe ile na bere ta na ma se yi a be lo la gade. I want to do at that book on my feeling. You want to get far away, I tell all the two. If a classmate you are, I would have classy, me your Dubai. Never know what you want to do. Tom, my point is today, Mamma, you want to be long. And your time, the landing delegate would have about me again. Where a classmate, never know what you. Then to ba wo no selu then to ba wo ona owo lo bi aja pe e da to ba ti sase yo ni laye ti wo na ba fe sase yo ri ma fe lo e gan kan aya kun lo ise ke kere ka se yo ri o ise ke kere ka se yo ri be a se le wo ko jo to eni to lohun oba ni fa se si ti se ko ni se then to ba we yan kokan gbajima kokan awon ti won se gun ti se un mebo lo wa ti. So as you are in bed, to visit the Kamale, Tamu Yama Latare. Although me Funya, Lassi Yori. Oh, but even Lassi Yori, anything while all of those who mow. You want to tell it to a fair Sumupada, all of those who mow. But Brenner to us as they are, I would have been very careful. Torino Kameta, you see for Kabale Silai. I got on you for Kabale Silai, let me. Consider the only law. A case of Joseph for Cabana, Sinae, the Lille, as they are in Baba, he also your Kaleni. I want to watch your dad, it's all boy, and it's your Baba, and I yaba. So you want to be only the one that was men who wants to go on. Our dad is all boy, and it's your Baba, say Adam. I want to be only the one that was born in the Kale and your Yenu. Kọlọ n le wa jọ yọ kalẹ ni a wa fi adua ku o fi sara ku o si fi wa re mu o ja adua re opo o je sara re opo o wa fi wa re ku nitori pe to ba yọ aya kan be na alquran kari to fi matuma se yọ to ba sa se yọ ni laye ti o npe ni success oloyibo wa so fun o pe success without successor, failure. In that way, to have that, say you are little man, you are fast, you are your lay money. That requires you to pay while I bad the name and bad the outfit. Amen. While I bad the outfit. Amen. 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 Ma babalo se dere ayahun o ni posade nfu pa.
ẹjì sáré pẹ̀lú ògùn ọlọ́run wá sí náà ni ẹgbà àṣeyọrí ọ̀nà tí ẹgbà àṣeyọrí ọ̀dọ̀ ọlọ́run ọba ni ọlọ́mọṣẹ́ àjẹ́ àṣeyọrí àti láti sheik Suleiman oníkìjìpá àdìsíkìmìlá ọlọ́mọṣẹ́ àjẹ́ kárí wọn pẹ́. Àṣeyọrí ò ṣe rọrùn àbá ń bọ́ lọ́run bá ti wá kádàrá pé kéèyàn kan láṣeyọrí àbí kí wọn náà dà fún ọlọ́run gbé gofa buru rẹ ìwọ náà wá ń bínú tètè gbá fún o lè bá ìyàwó rẹ lówó ọ wá ń bínú rẹ àwọn ọdún ìyàwó àtòwò pọ gbẹrẹgbẹrẹ so àṣeyọrí náà ni ẹ jẹ ká gbà fúnra wa kọ́nà kò ṣíjọ àánú wa kó ṣe dáadáa fún ọ lọlá àwọlàwọlà kò wọ́n ta ilẹ̀ abdullahi aliyu aziz. Ẹgbà akí bàbá wa aláyọ̀ muhammad rọ́ọ̀bì o ṣekú ni babatunde ṣekú ni ọlọ́nkọ́ bá wa foríjì wọn ọlọ́nkọ́ bá wa kẹwọn ọlọ́nkọ́ bá wa yọnu sí wọn ọlọ́nkọ́ bá wa pàápọ̀ máwọn ẹni rí bàbá náà wọ́n ti wà lọ́dọ̀ náà báyìí wọ́n ti wà níbi tó já sí pé aṣọ ò ṣe é pààrọ̀ mọ́ oúnjẹ ò ṣe é jẹ mọ́ aláti gbogbo ẹ̀ náà ò ṣe é ṣe mọ́ àmọ́ tó kù fún wọn òun náà ni kúrò ọ̀la ọlọ́nkọ́ bá wa kẹwọn. Ìyàwó wọn alájà wa ṣe kó ní táwọn náà wá dúró láti máa ṣe léyìí náà fún wọn. Bismillahirrahmanirrahim. Majo Ladigbe former giwa olori giwa oriwu Central Mosque baba mo aba olugba pupo baba dada baba ri awon ni won to Alhaji Tajuddin Kayode Uzama awon baba to to won ni olorun mose aba foru kallahu yarhamuhu Allahu yukrimuhu Allahu yab'athu fi ahsani suwari olorun dada ti won koda lórí program yìí àwọn àti alhaji nígbà tí ń láyé channel 7 lọ́jọ́ present àwọn àti májọ lọ́wọ́ yóò jókòó tó alhaji báyìí pé máa present ká máa wo so ọlọ́mọṣẹ́ bá kẹwọn pẹ̀lú ọlá àwọn náà bẹ́ẹ̀ni ọlọ́nkọ́ bá wa dúró tì wọ́n gbogbo àwọn tí wọ́n fi ilẹ̀ náà ọlọ́mọ fi dààmú sọ̀rọ̀ wọn pa. Inú wọn náà ni ìyàwó àjẹsígbájì àṣìwọ̀n àná wa ní ìgbà náà àná wa wọn máa ń ṣe pé o méjì ń bí akí bàbá alùpùpù àjì náà ti alùpùpù àjì jẹlíìn animasa inú wa bàbá tó tọ́ wa náà nìyẹn pẹ̀lú ògùn ọlọ́mọṣẹ́ àti kí àárí wọn pẹ́. Bàbá dáadáa ni wọ́n dẹ̀ ti ń ṣe kínní yẹn pẹ́ torí pé ta bá ń wo wọ́n ṣẹ̀mọ̀ nínú àwọn tó lórúkọ wọn dẹ̀ hàn tó lè já sí pé wọn àbókọ wọn jẹ́ pẹ̀lú iṣẹ́ tí wọ́n ṣe fún náà ni bàbá wa alòjáde wa tí gbogbo àwọn ọmọ kéékèèké tá à ń bọ̀ lẹ́yìn oṣù tá a bá dàbí alòjáde alájì ìbádà púpọ̀. Pẹ̀lú ògùn náà ọlọ́mọṣẹ́ àṣẹ ní ìrọ̀rùn fún wa pẹ̀lú ògùn náà inshallah by 6 a.m. àwọn àlejò wa pàtàkì tí wọ́n máa gorí afẹ́ lórí guest segment wa inshallah wọ́n máa wà lórí afẹ́fẹ́. Bàbá wa Imam Saad Ọlọ́runlá láàárọ̀ Muhammad Bello tí wọ́n jẹ́ chief imam olúwọlé ọjà central mosque àwọn náà ni wọ́n máa jẹ́ àlejò wa ní àárọ̀ yìí. Ọ̀rọ̀ sí ni Secretary General Council for Imam League of Imams and Alpha in Lagos State. Ok bàbá wa alhaji wa Bun Salah Dr. Bun Salah Ndi we really appreciate you. Àwọn ni wọ́n sponsor program yìí látòkè délẹ̀. President CEO Standard Insurance Consultants Limited is an insurance broker also. Gbogbo àìmọye insurance company ló wà lábẹ́ ti wọn náà. Gbogbo òṣè sílé tó wọ́n monitor program yìí. Wọ́n ní ṣèṣe program yìí lọ ní ẹsẹsẹ. Adúgbò náà gbogbo ẹ̀yìn tí ẹ jẹ́ kí ètò yìí kí o ṣe ṣe àmọ́ṣe àdúró ti ní ìṣòro náà pẹ̀lú. VTR adúpẹ́ lọ́wọ́ yìí MCR adúpẹ́ lọ́wọ́ yìí control room. Adúpọ̀lọwọ̀ yìí ni camera man adúpọ̀lọwọ̀ yìí. IT section náà adúpọ̀lọwọ̀ yìí. Ọ̀dájú ọjà mi àdéhùn ìwọ ní kábàámọ̀ kí fọ̀dé láti ṣe. Dàbọ̀ Dr. Majid Alfa Lama Ndala. Ọ̀gbẹ́dẹ̀ wí ìwọ ní kábàámọ̀ kí wọ́n pẹ́ gbogbo gbogbo. Akish fọ̀dé láti ṣe. Musa Yahya Agbora Odiru Darul Fala Arabic and Islamic Institute ní Amukuku. Àti gbogbo àwọn afáfá ọ̀tá ìlàkí. Gbogbo yẹn náà pátákì alájà Alibon thank you very much we really appreciate you ọlọ́nkọ́ ṣàánú gbogbo ẹ jẹ́ ká lọ sí òkè lọ́hùn náà tí yóò bá fi di àwa tí ń lọ nìyẹn so bá dago mẹ́fà another guest wọn agorí afẹ́fẹ́ Abdulsalam Hussein Ajongole Akoru lèmi jẹ́ ọmọ jàǹfìjàn bọ́ máa jí lálẹ́ ẹ̀ṣẹ̀ máa jẹ́ fi gbogbo ọjọ́ dà bẹ́ẹ̀ mi. Imam Shefi Abdulkareem Majemu Anjagbere fún yín pé máa ṣàlàyé. Màá ṣàlàyé àmà wáhìlẹ̀ lẹ́kọ̀ọ́. If you ask me, why do you send me so much of everything that I'm being proud of?